àwọn ọjọ́ kọ̀ọ̀kan tó jẹ́ ọ̀sẹ̀ àtúnwá ní orúkọ fún àwọn ọjọ́ kọ̀ọ̀kan. Ìjọ tí ẹ ń lọ sọ́dọ̀ Olódùmarè lọ́ọ́ gba ọjọ́ là ń pè ní ọjọ́bọ̀. Ọmọ tán bá bí ńjọ́ náà ọjọ́bọ̀ náà máa ń pè nílẹ̀ Yorùbá. Ìjọ tán lọ gbọ́jọ́ wáyé nù. Ọjọ́ ajé ní gbogbo àwọn irúnmọlẹ̀ tán ti wà láyé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ajé ò sí láàrin wọn. Kò tíì sí títà rírà ká mọ pé ìwọ bá níṣu èmi ò fún ọ lágbàdo, tí ìwọ bá láṣọ èmi bí wọ́n ti máa ń ṣe ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ nù. Kò tíì sí ajé. Nígbà tí ajé dé, ọjọ́ tí ajé dé là ń pè ní ọjọ́ ajé hùn táwọn òyìnbó ń pè Monday. Gbogbo èmi ni ikú ni, àrùn ni, òfò, ọ̀ràn, èsè, ẹ̀gbà, gbogbo wàhálà tí wọ́n ń bá àwa èèyàn jà láyé, ọjọ́ tí wọ́n dé là ń pè ní ọjọ́rú. Ìyẹn ni Wednesday, ọjọ́ rírú. Ọjọ́ tí Olódùmarè nígbà tí wọ́n wá ní ikú ni, àrùn ní, òfò ní, tí wọ́n máa da àwọn èèyàn láàmú, ọ̀dà nǹkan tẹ́ máa ṣe tẹ́ fi máa gbára yín sílẹ̀, ẹbọ tẹ́ máa rú, oògùn tẹ́ máa lò tí àwọn ajogun wọ̀nyí ò fi ní lágbára lórí yín, ọ̀nà ọjọ́ ìṣẹ́gun.